kill it bay. Yeah, Toby. The solo they go this sleep with go rape. Say rape na better thing. Orúkọ tèmi ni Lawyer Kúnlé, aka Akọ̀wé. Talele. Ọmọ gara olórí oko fọwọ́ tiẹ̀. Yá padà olórí oko for everybody. Yẹ pa ẹ̀ṣà. Kò sọ́yè fún rìngìrìngì mọ́. Wọ́n ṣe freedom Àmọ̀tẹ́kùn ni tí bá fún èèyàn kan ní òrùka nu wọn yóò mọ̀ jí lẹ̀lẹ̀. Ìdòwẹ̀ ṣúlẹ̀ ti dàrú ni ó sì máa gbọ́ mọ́ garawa rẹ̀. Sọ ẹ̀ ṣe nǹkan kan mọ́kàn náà. Àtò. Kí ló ṣe é tó sunkún ọdẹ sọ̀rọ̀? Ẹ fún ọmọ gara lẹ́sẹ̀. Èmi ẹ máa fi ẹ ṣe scapegoat fáwọn tí ò wà responsible bí ọkùnrin tiẹ̀. Ó yẹ bógo mẹ́ta lórí.